A kú dédé àsìkò yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà. Níbikíbi tẹ́ bá ti ń wò mí lénìí, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Gbòrògbòdò ayé ò ní lù fún gbogbo wa jó. Ìjàmbá ò ní wọlé tọ̀ wá. A ní sìnkú aya, a ní sìnkú ọmọ, a ní tòde rùkú wọlé, a ní tilé rùkú ròde. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà ní diaspora pátápátá, ire tó wà lọ́hùn, ayọ̀ tó wà lọ́hùn, òun lẹ̀ kó wálé wá bá wa. Ọkọ́ ọba àdáàbá ò ní sá yín lẹ́sẹ̀. Aburú bó ṣe ń kéré, aburú kéré ni àbó tóbi ni, ìkọ̀ọ̀kan ò ní tọ́ sí yín. Àwa tí a wà nílùú tá a wà yìí náà tẹ́ ń wò mí, a ní tòde rùkú wọlé, a ní tilé rùkú ròde. Àwọn tá a máa ń ṣiṣẹ́ ìjọba, ọkọ́ ọba àdáàbá ò ní sá wa lẹ́sẹ̀. Àwọn tá à ń ṣiṣẹ́ ọwọ́, à á rèrè jẹ. Oníṣẹ́ oṣù, káràkátà, ẹ̀yin tẹ́ ń ta ọjà, àtàjèrè lẹ máa tà, torí pé ẹ̀tà ló ń tà, ló kọ́kọ́ ń tà kọ́mọ ẹranko tó tà. Àtàjèrè, àtàjèrè, àtàjèrè lẹ máa tà. Kí mo mú wá fún wa lénìí? Ẹ má bínú pé mi ò dárúkọ mi. Gbogbo yín tẹ́ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín náà lẹ mọ̀ mí bí ẹni tó mowó. Orúkọ mi ò yí padà o. Orúkọ mi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà ni Dr. Hafiz Abolade. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. A ní ya wèrè, a ní ṣòfò tó fò fi tán lẹ̀. Àgbo tí mo mú wá fún wa lénìí, àgbo afàtọ̀ ni. Kí ni wọ́n ń pè ní afàtọ̀? Ẹni tí àtọ̀ rẹ̀ bá sàn, tó fẹ́ kí àtọ̀ ń kó kí dáadáa, tátọ̀ ó máa fà, kò ní jẹ́ pé àtọ̀ kàn dàbí omi nígbà tí wọ́n bá da omi ògì lẹ̀. Tó ti yé yín? Afàtọ̀ tó múnádóko mo mú wá fún wa lénìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, bá mi subscribe. Ẹ̀yin tẹ́ ti subscribe pátápátá, gbogbo yín pátápátá ni mo kí o. Láláì ní olódì kankan. Gbogbo yín pátápátá ni mo kí, láláì ní olódì kankan. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà níbi tẹ́ bá ti ń wò mí, mo kí yín pé ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán ni, ẹ káàsán. Tó bá jẹ́ alẹ́, mo kí gbogbo yín pé ẹ káalẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, torí mo dúpẹ́ lọ́wọ́ yín olólùfẹ́ mi tẹ́ ń wò mí o, torí ìfẹ́ náà lẹ ní sí mi tẹ́ ẹ ṣe ń wò mí. Kò sí nǹkan tí a fẹ́ sọ tẹ́ ẹ tí ì gbọ́ rí, kò sí nǹkan tó jẹ́ tuntun tẹ́ ẹ tí ì gbọ́ rí. Àmọ́ fẹ́ tẹ́ ẹ ní sí wa tẹ́ ẹ fi ń wò wá, Ọlọ́run ọba Elédùmarè, ọba adániwáyé, kò ní pa náà fẹ́ náà. Ọlọ́run á túbọ̀ máa nífẹ̀ẹ́ yín náà ni. Ojúkójú wa ní wò yín, àtẹ̀yin àtàwọn ọmọ yín, àtaya àtọkọ. Àgbo afàtọ̀ tí mo mú wá, ó dájú o. Sẹ́rí kò sígbà tí a bá ṣe ń mú ewé papọ̀, táwa ń to ewé bíi 8 papọ̀, àbá ń to egbò 8 papọ̀, kóògùn tó ṣiṣẹ́. Ẹlòmíà ní oògùn tábà tẹ́ pé ewé kan la bá mú papọ̀ pé kò ń tètè ń jẹ́, irọ́ ni. Àwọn bàbá wa, ọgbọ́n oríṣiríṣi ló wà nínú wọn. Tẹ́lòmíì bá mú ewé kan lọ́wọ́ báyìí,
ẹlòmíì lè lo ewé ẹyọ kan yìí sí ọ̀nà márùn-ún sí ọ̀nà márùn-ún. Ẹlòmíì ó dẹ̀ mú ewé márùn-ún yóò papọ̀ yóò wá ṣiṣẹ́ ọ̀nà kan. Ẹ rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bọ́lọ́run ṣe fún wa ní ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún wa. Kí wá là á lọ wá? Ẹ jẹ́ ká lọ wá èèpo obì. Èèpo obì, ẹ mọ̀ nǹkan tán ń pè lóbì? Tẹ́ bá ń wo ibi tí mo wà yìí, obì lẹ́ ń wò lẹ́yìn mi yìí. Igi obì tá a mọ̀ sí kí làwọn olóyìnbó ń pe obì? Kólà àbí? Obì, kò báà jóbì yóbì, kó sà ti jẹ́ obì. Èèpo obì yìí, ẹ jẹ́ ká pá, ká fi àdá ká fi pá. Tá bá ti fi pá, ká pá kó pọ̀ dáadáa. Ká wá gún, ká gún. Tá bá ti wá gún yìí, tá bá ti gún, ẹ má bínú, inú ibi tá a wà yìí, inú oko la wà. Tá bá ti wá pa á, tá a ti pa èèpo yẹn, ẹ jẹ́ ká wá dà á sínú abọ́ kan, ká bomi sí i fún ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ kẹta yìí, ẹ jẹ́ ká fi aláṣẹ́ ká fi gbà á. Ká wá da omi yẹn sínú ká dà á sínú bí ike báyìí, ṣó ti yé yín? Ike. Ká wá rọ àgbo yẹn, ká rọ sínú ẹ̀. Bá ti wá rọ síbẹ̀, ká máa mú. Ó di mímu o. Ṣó ti yé yín? Omi là á dà sí i, kì í ṣọtí o. Omi là á dà sí i, kò í ṣe ọtí. Tá bá ti ṣe, ẹ jẹ́ ká máa mú díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Ó di mímu nìyẹn o. Ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ òun ni ká máa lò ó. Afàtọ̀ tó confirm ni fún ẹni tí àtọ̀ rẹ̀ ò bá fà bó ṣe yẹ kó fà. Afàtọ̀ tó confirm ni. Ẹ má jẹ́ ká fi ṣeré o. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá mi like fídíò, ẹ bá mi share káàkiri. Tí ò bá yé yín, ẹ béèrè, màá ṣe àlàyé fún yín yékéyéké. Orúkọ mi náà ni Dr. Hafiz Abolade. Àlójú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Ojú tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ìjàmbá ò ní wọlé tọ̀ wá. Àní ṣòfò tófò ó fi tán lẹ̀. Ó dìgbà.